kórè òde ọlọ́jọ́ bí òní ṣe bí ìwọ ni mò ń ké sí. Okú ọdún okú ìyèdún o. Ọlá Akéwì ní kí ọ ní méje mẹ́jọ. Tó mojúbà fọ́ba dáníwáyé o. Ológo tó ju ògo lọ ni. Àpáta ńlá táyé ò lè forí sọ. Igi lẹ́yìn ọgbà mi o. Ta fi ń pè mí lọ́lá Akéwì. Mojúbà rẹ o. Aya Ọláwálé Fatokun o. Ọmọ Bọ́ládé Àjọkẹ́ ṣe bí ìwọ ni mò ń pè lọ́wọ́. Aya ire lọ́dẹ ọkọ ni. Abiyamọ tòótọ́ o. Màmá Ayọ̀mídé mo ní o máa dá kọjọkọjọ. Màmá Rachel, màmá Samuel okú ọdún okú ìyèdún o. Àjọkẹ́ Adé o. Ọmọ táyé jọ ń kẹ́. Orí ilé ayé wo sì réèyàn lò gbà. Takọtabo ní ṣe ìkẹ́ rẹ̀. Aya tó yáyì. Adúmọ̀ adán arẹwà lóbìnrin. Ó dára bí egbin o sì tún níwà tútù bí àdàbà. Mo kí ọ kú ọdún òní o. Ìjíǹde tí mo jí lé bàbá mi. Rachel ló pè mí sórí aago. Ó pe Ọlá Akéwì. Bàbá mi kí màmá mi. Ó ní abiyamọ tòótọ́. Ìyá ní wúrà iyebíye. Ó gbé kí n kí ọ. Ó gbé kí n kí ọ. Ó gbé kí n kí ọ gba pààlà àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Ìpẹ̀lẹ́ níbẹ̀ ni Àjọkẹ́ Adé. Ìjẹ̀ṣà ní mèrè o. Ìjẹ̀ṣà ní mèrè onílé ọ̀wá. Ìlẹ́ o Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Tẹ́ni gbọ́lá o. Òṣèré ọmọ olóbi ṣèje. Òṣèré ọmọ olóbi ṣẹ̀fà. Ìlẹ́ ọmọ olóbi mẹ́rìndínlógún. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ka o. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà kì í rí díṣà náà. Ilé lẹ́rọ wá ti ń ná lóko. Ìjẹ̀ṣà mọ́dù àpọ̀nàdà. Ìjẹ̀ṣà mọ́dù àpọ̀nàdà. Ẹ̀rọ wà níyìn ọmọ àbòkun. Òṣèré ọmọ arógun yọ̀. Ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòló. Ẹrù bàbá yín nísìn pẹ́pẹ́yẹ. Ihò kéékèèké laṣọ bàbá yín lóde ìgbàjọ. Ọmọ lóbì kan wọ́wọ́ ti rí wọ́. Ọmọ lóbì kan wọ́wọ́ ti rí wọ́. Èyí bá jẹ́ tẹni awọ̀ sápò ẹni. Èyí tó bá jẹ́ tẹni awọ̀ sínú igbó. Ẹranko búburú rárá òun mú jẹ. Ọmọ wa ọmọ ẹkùn. Mo pé o ti ṣọdún èyí. Àṣẹ iṣẹ́ mi tọmọtọmọ. O ò ní fàìsàn ló gba. Adé orí rẹ ò ní ṣíbọ́. Àrídùnnú rẹ ò ní sọnù mọ́ ọ lójú. Láṣẹ Èdùmàrè. Ojú rẹ ò ní ríbi. Etí rẹ ò ní gbábi o. Ọwọ́ rẹ lẹ́tà ayọ̀ ló fi máa gbà. Ẹsẹ̀ rẹ méjèèjì ò ní fi sáré òdì lórí ọmọ. O tẹ̀lẹ̀ yìí pẹ́ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Aṣọ yìí tí ń bẹ lọ́rùn rẹ ò ní fàya. Kò wá sí bó sì lè ń kó o pẹ́ láyé tó o. O ní mọ sáré ọmọ. Happy birthday to you o. Ọmọ Bọ́ládé Àjọkẹ́. Àṣẹ ìṣàmọ́dún lọ́lá Ọlọ́run ọba.